Good afternoon. This is Oyo State Today. I am Adetuke Olale. One suspected kidnapper has been killed while two others have been arrested by the operatives of the Nigerian Security and Civil Defense Corps NSCDC Oyo State Agro Rangers deployed to Iseyin axis following a gun with the criminals. In a statement signed by the public relations officer of the NSCDC, the state command, Samuel Okpebi, the Agro Rangers operatives in response to a distress call from the sawmill area is saying where the suspected criminals were operating, engaged 5 of them at the scene of the gun battle. Due to the superior firepower and professionalism displayed by the Agro Rangers operatives during the encounter, one of the suspected kidnappers was neutralized at the scene, while 2 suspects were arrested. According to the statement, 2 other suspects escaped into the surrounding forest with gunshot injuries, and a manhunt is currently ongoing to apprehend them. Items recovered from the suspects include 1 cartridge gun with live and spent ammunition shells, 2 cutlasses, 1 metal rod, and assorted charms. The statement added that a joint manhunt involving NSCDC Agro Rangers, the Nigerian Police Force, and the Amotekun Corps is ongoing to apprehend the 2 fleeing suspects. Meanwhile, the state commandant, Commandant Augustine Paduno, commended the gallantry, professionalism, and prompt response of the Agro Rangers operatives, reiterating that the strategic deployment of Agro Rangers personnel across the Iseyin axis and other parts of the state is part of the command's proactive security initiative aimed at ridding the state of criminality and safeguarding life, property, and critical national assets. He called on residents of the state to continue supporting security agencies with timely and credible information, stressing that security remains a collective responsibility. The State Independent Electoral Commission, OISEC, has reaffirmed that December 29, 2026 remains the scheduled date for the local government elections across all 33 local government areas in the state. The confirmation was given during a special interview with the BCOS reporter, Gbemisola Adebayo, where the commission addressed its level of preparedness for the forthcoming polls. Here are the details of the report. As preparations gather momentum ahead of the local government elections in Oyo State, the Oyo State Independent Electoral Commission, OISEC, says it is leaving no stone unturned to ensure a credible electoral process across all 33 local government areas. The chairman of the State Independent Electoral Commission, Dr. Babatunde Adeniyi, in a special interview with BCOS, disclosed that the Commission has stepped up strategic engagements aimed at guaranteeing a smooth, peaceful, and transparent exercise. He noted that part of the Commission's preparation includes strengthening collaboration with security agencies, particularly the Nigerian Police Force, and has also held series of stakeholders' engagements with the Inter-Party Advisory Council, IPAC, in Oyo State. These meetings, he explained, are designed to foster mutual understanding among political parties, encourage compliance with electoral guidelines, and promote peaceful conduct throughout the electioneering period. The new date for the election is now December 29, 2026. INEC has assured us that when the time comes, the list of registered political parties that we have in Oyo State will be handed over to us together with the voters register. It is what we are given by INEC. They are part of the tools that INEC is going to release to us. Going by the meeting that we had with Inter-Party Advisory Council, which is the umbrella of all political parties in Oyo State, we have like 19 of them presently
in Oyo State. But addressing concerns about voter apathy, the OISEC boss acknowledged that low voter turnout remains a major challenge. He, however, emphasized that the Commission is intensifying voter education and awareness campaigns to encourage citizens to actively participate in the democratic process. Dr. Babatunde Adeniyi further stressed that measures have been introduced to guarantee a level playing field for all political parties, noting that OISEC will operate within the ambit of the law to deliver elections that reflect the will of the people. everybody that is concerned with this election, that they are adequately carried along. We ensure that we are going to them, we are talking to them, we are carrying them along, so that we let them realize that this state belongs to all of us. If we get it right, it is for all of us. So we have to come together, we have to work together to ensure that we got it right. With months to the polls, stakeholders say sustained collaboration, effective voter sensitization, and security preparedness will be key to achieving a free, fair, and widely accepted local government election in Oyo State. Bimsola Adebayo, BCOS News. As the 2026 planting season begins, farmers across the state and Nigeria are stepping up preparations for a productive farming cycle. However, rising input costs and unpredictable weather patterns continue to pose major challenges, prompting experts to emphasize proper planning and efficient resource management. Our reporter, Folashade Akintola, reports. With the gradual onset of rainfall, farmlands are springing back to life as farmers commence planting activities across the state. From vegetable growers to root crop farmers, attention is now focused on maximizing yield despite prevailing economy and climate uncertainties. An agricultural expert, Dr. Abdulrafiu Ayola, notes that poor nursery management has resulted in significant seed losses, urging farmers to adopt standard planting techniques, including proper spacing. He also emphasized the importance of integrating modern and traditional farming methods, particularly for small-scale farmers with limited resources. To ensure that they manage the seed very well, more so that the economy is really not on the side of anybody now. Fund is very limiting, so they need to really be very judicious in managing the seed in the nursery. Dr. Ayola further explained that crops such as Amaranthus, locally known as Tete, and Celosia, known as Choco, require careful handling due to their tiny seed size, making proper spacing and seed mixing essential. He warned that the rainy season often brings increased risk of crop diseases, especially in crops like okra, advising farmers to properly time their planting to maximize losses. He warned that the rainy season often brings increased risks of crop diseases, especially in crops like okra, advising farmers to properly time their planting to maximize losses. Farmers need to just be very timely. You need to watch the time. Crops that are not that don't tolerate too much water or that comes with a lot of diseases during high volume rain, they will keep them till you have the rain coming down a bit. But crops that can tolerate high volume rain, they can plant them now. So we encourage farmers to get their materials, their planting materials from a certified source where they can go back and even ask and get backstopping. Also speaking, a local farmer, Alhaji Sauliu Imam, said many farmers have already begun planting despite uncertainties associated with climate change. He described the current period as crucial for both short-time and long-time crops, urging farmers to take full advantage of available rainfall while ensuring alternative water sources for irrigation when necessary. This is the time to at least do the actual production, the actual planting, so that whatever you are into, if it's a long-term fruiting crop, you've got to plant for now so that those crops will establish for further
growth. On government support, Alhaji Imam called for improved access to funding, stressing that reliance on limited agricultural interventions may not be sufficient for farmers. But you that want to take farm or agriculture as your industry, you have to source for funds. But sourcing for funds for mass production is simply not there. But what I would advise is even not sometimes economical or reasonable for you to go into large acreage. If you are doing 1 acre or even few plus in what we call through GAP, that is good agricultural practices, you will be making your money, you'll be doing fine instead of going to thousands of acres that you may not be able to manage well. So if you do what we call precision agriculture, that is where you can make your money, and we can feed the nation through that. While acknowledging ongoing government efforts, he maintained that more robust support is needed to boost large-scale agricultural production. As the planting season gathers momentum, stakeholders agree that effective planning, prudent resource management, and improved access to funding will be critical to achieving a successful harvest and enhancing food security in Nigeria. Folashade Akintola, BCOS News. You can reach us on GoTV, channel 134 and channel 113 on Star Times. Now, before I go, contribute your own quota to move Oyo State forward. And that's the end of Oyo State today. Thank you for watching. How do we encourage people to go into agriculture, considering the fact that agric itself is facing a lot of Ẹ káàsán o, ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́, Olúfẹ́mi Ọdẹ́kúnlé ni oníròyìn yín. Afurasí ajínigbé kan ti pàdánù ẹ̀mí rẹ̀ nígbà tí ọwọ́ ọjọ́ ààbò ara ẹni láàbò ìlú NSCDC nípínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀ ènìyàn méjì ní agbègbè Ìsẹ́yìn nínú ìtàkùrọ̀gàn ìbọn tó wáyé pẹ̀lú àwọn afurasí náà. Àtẹ̀jáde tí alárinà àjọ NSCDC nípínlẹ̀ Ọ̀yọ́ Samuel Ọ̀pẹ́bíyì fi síta ṣe lálàyé pé àwọn ikọ̀ òṣìṣẹ́ aláàbò yìí dáhùn sí ìpè pàjáwìrì ní agbègbè Sọ́ọ̀mẹ̀ nílùú Ìsẹ́yìn níbi tí àwọn afurasí ọ̀daràn náà ti ń ṣiṣẹ́ láabi ọwọ́ wọn tí wọ́n sì fìjà pẹ́ẹ́ta pẹ̀lú àwọn afurasí 5 nítorí bí àwọn òṣìṣẹ́ ikọ̀ NSCDC ṣe kápá wọn lásìkò ìtàkùrọ̀gàn ìbọn náà.
ló mú kí ọ̀kan lára àwọn afurasí agbébọn yìí kó gbẹ́mìí mì lójú ẹsẹ̀ níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé tí ọwọ́ sì tẹ méjì nínú wọn. Àtìjáde wa fi kún pé afurasí méjì náà pápá bora tí wọ́n sì gbé ọgbẹ́ ọta ìbọn sá lọ sínú igbó tó wà nítòsí. Àmọ́ akitiyan ti ń lọ lọ́wọ́ láti mú àwọn olubi ẹ̀dá tó sá lọ náà. Lára àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn afurasí ọ̀daràn ọ̀hún ní ìbọn ńlá kan, ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn, àdá méjì, irin ńlá kan àti àwọn oògùn abẹnugọ̀ngọ̀. Ní báyìí náà, ọ̀gá àgbà àjọ ààbò ara ẹni láàbò ìlú nípìnlẹ̀ Ọ̀yọ́ Augustine Padonu ti wá gbóríyìn fún àwọn òṣìṣẹ́ aláàbò náà fún ṣe àfihàn àkọ́ṣẹ́mọṣẹ́ àti bí wọ́n ṣe tètè dáhùn sí ìpè pàjáwìrì látọ̀dọ̀ àwọn ará ìlú. Wá ké sí àwọn ará ìlú pé kí wọ́n tẹ̀síwájú nínú ṣíṣe àtìlẹ́yìn fún àwọn àjọ aláàbò gbogbo nípa fífún ìròyìn tó lè ṣèrànwọ́ láti wàgbò dẹ́kun fún ìwà ọ̀daràn nípìnlẹ̀ Ọ̀yọ́ tó wọ́n létí. Àjọ elétò ìdìbò nípìnlẹ̀ Ọ̀yọ́ OISEC ti fìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìdìbò ìjọba ìbílẹ̀ yóò wáyé ní ọjọ́ 29 oṣù kejìlá ọdún yìí gẹ́gẹ́ bí ó ṣe wà lórí ètò ìdìbò náà ni yóò sì wáyé ní ìjọba ìbílẹ̀ 23 tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́. Èyí jẹ́ nínú àsìkò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú akọ̀ròyìn wa Gbémisọ́lá Adébáyọ̀ níbi tí àjọ náà ti mú ẹnu bà ìmúrasílẹ̀ rẹ̀ fún ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà náà. Àlàyé tó kù rèé lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè. Bí kùkù kẹ̀kẹ́ ìmúrasílẹ̀ ṣe ń lọ lọ́wọ́ fún ètò ìdìbò ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ OISEC sọ pé gbogbo nǹkan tó yẹ kí àwọn ṣe làwọn ṣe láìkó ẹyọ kan láti rí dájú pé ètò ìdìbò náà jẹ́ ètò mọ́yán lórí ní gbogbo àwọn ìjọba ìbílẹ̀ 27 tó wà nípínlẹ̀ Ọ̀yọ́. Alága àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀mọ̀wé Babátúndé Adéníyì nínú àkànṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú ikọ̀ oníròyìn iléeṣẹ́ wa BCOS jẹ́ kí ó di mímọ̀ pé àjọ náà ti jí gìrì sí gbogbo àwọn kan tó yẹ kó ṣe láti lè fi fọwọ́ sọ̀yà nípa ètò ìdìbò tí yóò lọ ní ìrọwọ́rọsẹ̀ pẹ̀lú àlàáfíà tí ò sì ní jẹ́ èyí tó rújú rárá ní ìlànà gbangba làṣántà. Ó jẹ́ kí ó di mímọ̀ pé lára àwọn kan tí àjọ náà ti pèsè sílẹ̀ ní ṣíṣe ìrónilágbára sí àjọṣepọ̀ àjọ náà àti àwọn ẹ̀ṣọ́ aláàbò pàápàá jùlọ iléeṣẹ́ ọlọ́pàá tí àwọn sì tún ṣe àwọn ìpàdé lóríṣiríṣi pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ tó ń gba àwọn ẹgbẹ́ òṣèlú nímọ̀ràn nílẹ̀ yìí IPAC. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ní àwọn gbọ́dọ̀ ṣe àgbékalẹ̀ bí ìgbọ́ra ẹni yóò ṣe wà láàrin àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo tí àwọn sì tún rọ̀ wọ́n láti tẹ̀lé gbogbo àwọn nǹkan tó bá yẹ kí wọ́n ṣe pẹ̀lú ìlànà ètò ìdìbò tí ọ̀fọ́n kò sí ní fìròfọ́ngbá lásìkò ètò ìdìbò náà. àdìyẹ́rì báwọn náà ló kàn jù bẹ́ẹ̀ mo ṣe sọ lẹ́ẹ̀kan àti jẹ́ kí wọ́n mọ̀ pé òfin ló dá àjọ yìí sílẹ̀ pé gbogbo ohun tá a bá dẹ̀ fẹ́ mọ̀ ṣe náà òfin náà ni a mọ̀ tẹ̀lé a dẹ̀ ní fi ẹjọ́ ṣègbè ẹni tó bá yẹ ká ṣe á ṣe á ti fi wọ́n lọ́kàn balẹ̀ gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò á ṣe tó bá ṣe yẹ kí á ṣe òfin bá ti yẹ kí á ṣe ni á ti ṣe pé káwọn náà kán kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn jáde kó kálukú ṣe ìpolówó bó ṣe yẹ kí wọ́n ó ṣe é. Pẹ̀lú bí oṣù mélòó kan báyìí tí ètò ìdìbò náà yóò wáyé kí àwọn tó nìkan ṣe lórí ọ̀rọ̀ ètò ìdìbò náà ṣiṣẹ́ papọ̀ kí ìlanilọ́yẹ̀ tó gbọ̀ngbọ́n kó sì wà fáwọn olùdìbò kí àwọn ẹ̀ṣọ́ aláàbò náà sì múra sílẹ̀ láti lè jẹ́ kí ètò ìdìbò náà lọ ní ìrọwọ́rọsẹ̀ tí ó sì jẹ́ ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó jẹ́ àtọwọ́gbà fún gbogbo mùtúmùwà. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. Bí àkókò ètò ọ̀gbìn fún tọdún yìí ṣe ń bẹ̀rẹ̀, àwọn àgbẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ àti ní orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ti múra sílẹ̀ fún àti rí èrè gọbọi nípasẹ̀ àwọn nǹkan ọ̀gbìn wọn. Bákan náà, owó àwọn irúgbìn tó ti lọ sókè àti àyípadà ojú ọjọ́ wá jẹ́ ìpèníjà gbòógì fún àwọn àgbẹ̀. Ìdí nìyí tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ fi wá ń tẹnu mọ́ ìdí tó fi yẹ kí wọ́n ṣe ìmúrasílẹ̀ tó múnádóko kí wọ́n lè rí èrè rọ̀bọ̀ lórí àwọn èrè oko wọn. Akọ̀ròyìn wa Fọláṣadé Akíntọ́lá ṣe àkójọpọ̀ ìròyìn. Àlàyé tó kù rèé lẹ́nu Olúwaṣeun Akínọ̀sùn. Pẹ̀lú bí òjò ṣe ti ṣẹ́ lulẹ̀ báyìí tí iṣẹ́ àgbẹ̀ sì ti bẹ̀rẹ̀ láwọn orí oko ní pẹrẹu jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ewébẹ̀ sì ti ń rúwé bẹ́ẹ̀ ni àwọn nǹkan ọ̀gbìn náà ti ń dìde. Láìwo ti ipò, ó yẹ kí àwọn àgbẹ̀ ṣe àwọn ètò tó yẹ láìwo ti bó ṣe jẹ́ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ń fì lògbòlògbò tí àyípadà ojú ọjọ́ náà sì tún wà ń bẹ̀. Akọ́ṣẹ́mọṣẹ́ nípa iṣẹ́ ọ̀gbìn Ọ̀mọ̀wé Abdulrafiu Ayọ̀lá tọ́ka sí wípé
àìsí àwọn ètò tó múnádóko ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ètò ọ̀gbìn ló máa ń mú kí èèyàn pàdánù ire oko rẹ̀. Ó wá rọ àwọn àgbẹ̀ láti ṣe àmúlò àwọn ìlànà tó yẹ nígbà yòówù tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀gbìn. Lára rẹ̀ ni fífi ààyè tó tó sílẹ̀ láàrin àwọn nǹkan ọ̀gbìn wọn. Ó tẹnumọ́ pàtàkì kí àwọn àgbẹ̀ ṣe àmúlò ṣíṣe iṣẹ́ àgbẹ̀ lọ́nà òde òní àti ti àbáláyé, pàápàá jùlọ àwọn àgbẹ̀ tó jẹ́ ti alárojẹ tí owó ò ṣe bẹ́ẹ̀ tó nǹkan lọ́wọ́ wọn. Àsìkò gbíngbìn kankan ó ti bẹ̀rẹ̀ torí àwọn onímọ̀ ojú ọjọ́ wọ́n ti fún wa níròyìn pé a ti wà ní onset of rain báyìí, òjò ti ń stable. So àfàsìkò yìí a fi rọ̀ wọ́n gbogbo àwọn nǹkan tó bá máa gbìn kí wọ́n rà kó lọ gẹ̀tẹ̀ níbi tó ti dáa tí wọ́n máa fi wọ́n lọ́kàn balẹ̀ kó rà yìí tó dáa tó máa ṣe wọ́n láǹfààní tó jẹ́ pé tó bá gbìn wọ́n rere tó pọ̀ ń bẹ̀. Àwọn kan tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n dáadáa náà àwọn farmers kódà àwọn míì ti sanwó sílẹ̀ fún àwọn nǹkan tó fẹ́ gbìn wọ́n dẹ̀ ti ń wá kó nínú ẹ̀. A tún fi àsìkò yìí rọ̀ àwọn àgbẹ̀ wa wípé àwọn irúgbìn tó ṣe pé ó nídìí kí a fi wọ́n sí báwò tí à ń pè ní nursery kí wọ́n gbìyànjú láti rí i pé wọ́n ṣe báwo wọn dáadáa tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tí wọ́n bá máa gbìn síbẹ̀ torí pé àwọn ewébẹ̀ bíi tìmáàtì, ata, àlùbọ́sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n jẹ́ àwọn èyí tó ṣe pé èso wọn ó wọ́n púpọ̀ ó gbówó lórí wọ́n dẹ̀ kéré gan tó ṣe pé tá bá máa gbìn wọ́n tá a bá mójútó wọn ó máa dàbí ẹni pé à ń dáwó nù. Ọ̀mọ̀wé Ayọ̀ọ́lá tún ṣàlàyé síwájú wípé àwọn ewébẹ̀ bíi ẹ̀fọ́ tẹ̀tẹ̀ àti ẹ̀fọ́ ṣọkọ ló nílò kí wọ́n ṣe àmójútó rẹ̀ gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ nítorí bí irúgbìn wọn ṣe kéré tó. Ó ṣe lálàyé wípé àìfi ààyè tó tọ́ sílẹ̀ láàrin àwọn irúgbìn yìí lè dá wàhálà sílẹ̀ nígbà tó bá yá. Ó wá laago ìkìlọ̀ lórí àwọn kòkòrò èyí tí ó máa ń wọ́pọ̀ lásìkò òjò, pàápàá jùlọ àwọn kòkòrò tó máa ń ṣe ìpalára fún ilá. Ó gba àwọn àgbẹ̀ níyànjú láti máa mójútó àwọn nǹkan ọ̀gbìn wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ kí àwọn nǹkan tí wọ́n ó pàdánù kó má bàa tó nǹkan. Tí a bá ti dà sí ojú kan gbogbo ẹ̀ máa wù sójú kan àìsàn máa bá kòkòrò máa jẹ́ ṣùgbọ́n tí a bá gbìn ní ọ̀nà ìgbàlódé tí a gbìn tí a fi àyè sílẹ̀ fún wọn tá a ṣe ní wọn dáadáa ní báwo wọn á lókun lára wọn á dẹ̀ jáde dáadáa ká tó wá gbé wọn lọ sí orí ibi tí a máa gbé wọn sí gangan. Ìyẹn jẹ́ inú àwọn nǹkan tí a fẹ́ ràn wọ́n á dẹ̀ tún gbìyànjú láti sọ fún wọn wípé gbogbo àgbẹ̀ kọ́ ló ní àǹfààní láti lo àwọn ọ̀nà ìgbàlódé tó jẹ́ modern technology nísìn láti fi ṣe báwo yẹn nursery. So àti ní àwọn ọ̀nà míì tó ṣe pé a lè dà papọ̀ bí tó jẹ́ máa jẹ́ ọ̀nà táwọn bàbá wa ń lò pẹ̀lú ọ̀nà ìgbàlódé díẹ̀ tí ò ní ná wọn ní owó. Bákan náà nígbà tóun náà sọ̀rọ̀ àgbẹ̀ abẹ́lé kan Alhaji Saliu Imam náà fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀ àwọn àgbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní ti nǹkan oko wọn bọ́lẹ̀ láìwo tí bó ṣe jẹ́ wípé àyípadà ojú ọjọ́ sì wà ń bẹ̀. Ó ṣe àpèjúwe àkókò yìí gẹ́gẹ́ bí èyí tó jẹ́ àkókò ẹlẹ́gẹ́ fún àwọn àgbẹ̀ alárojẹ àti àwọn àgbẹ̀ aládàá-ńlá. Ó wá rọ àwọn àgbẹ̀ láti rí dájú pé wọ́n ṣàmúlò òjò tó ń rọ̀ báyìí pàápàá jùlọ nípa bí wọ́n ṣe lè ṣe lọ́jọ̀ pamọ́ kí wọ́n lè rí lò fún ètò ọ̀gbìn ìbomirin nígbà tí òjò bá dá. n tí à ń ṣe lọ́wọ́ nísìnyí ni pé òjò ti bẹ̀rẹ̀ àwa tá a ti ṣe tá à ń pè ní nursery especially àwa tó jẹ́ pé ní igi eléso là ń gbìn àsìkò níyìn láti lọ fi ìdí àwọn sílẹ̀ lọ fi bọlẹ̀ bó ti àá jẹ́ pé tòmátò náà ni gbogbo nǹkan tí wọ́n bá gbìn tó bá yẹ pé fún n tá à ń pè ní short duration tí èèpẹ́ lórí ebè ìgbà tójò ó fi rọ̀ òjò ó wọlé dáadáa á tètè rí èrè kó tọ́lọ̀ torí òjò nísìnyí tá à ń pè ojú ọjọ́ kò sẹ́ni tó lè sọ pé báyìí ló máa rí ó lè di next 2 months kó seize kó kéjọ ọmọ rọ̀ mọ́ but tọ́lọ̀ ń bá ṣe tó bá di bíi after 3 months èèyàn lè tún fi nǹkan míì lọ́lẹ̀ so that wàá tún rí nǹkan gbìn ní lórí kínní. Lágbọn ibi tí ìjọba ti lè ṣe ìrànwọ́ fún àwọn àgbẹ̀ Alhaji Imam ké sí ìjọba láti pèsè owó náà tó tó fún àwọn àgbẹ̀. Ó tẹnumọ́ wípé àìsí ètò tó múnádóko àti owó náà fún àwọn àgbẹ̀ lè mú kí ìṣọwọ́ ṣiṣẹ́ wọn kó má tó nǹkan. Gọ́ọ̀mẹ̀ntì ń ṣe tiwọn
irú èmi ní ìsìn bá fún mi ní 2 bags of fertilizer kí ni mo fẹ́ fi ṣe just do it for but tó bá ṣe pé I can go to my bank pé báyìí ilẹ̀ ní tí mo fẹ́ gbìn ní tí ó mú wá ní tá a bá jọ sọ̀rọ̀ wọ́n bá fún yàn ní lóònù fún production gbogbo ohun tá a rè tó a tètè máa rí nǹkan gbìn dáadáa tí ó fi jẹ́ pé àwa á bọ́ra wa a sì tún máa fi ránṣẹ́ sí ìlú òkèrè fún foreign exchange tá a nídìí dáadáa. nígbà tó mọ rírì akitiyan ìjọba lẹ́ka iṣẹ́ ọ̀gbìn ó mẹ́nubà wípé àwọn àgbẹ̀ ṣì nílò ìrànwọ́ lọ́pọ̀ láti rí dájú wípé ìgbéga bá àwọn àgbẹ̀ aládàá-ńlá àti nǹkan tí wọ́n ń pèsè. bí àsìkò ọ̀gbìn ṣe ti wá ń gbéra sọ báyìí àwọn tọ́rọ̀ kàn gbà wípé ṣíṣe ètò tó yẹ sílẹ̀ àti ṣíṣe àmúlò owó tó bá ń bẹ lọ́wọ́ èèyàn gẹ́gẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ ṣe pàtàkì sí ètò ọ̀gbìn èyí tí yóò ní èrè gọbọi lórí tí yóò sì tún mú kí oúnjẹ kó tún sùn wá bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwaṣeun Akínọ̀sùn ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. ní báyìí ẹ lè rí móhùnmáwòrán iléeṣẹ́ wa BCOS wò lórí ìtàkùn Naija TV bákan náà ẹ darapọ̀ mọ́ wa lórí ìtàkùn ti GoTV ní ìkànnì 24 134 àti lórí StarTimes ìkànnì 43 113. ǹjẹ́ kí n tó parí ìròyìn yìí ẹ jẹ́ kí oníkálukú wa kó ipa tó jọjú kún àyàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́ láti mú ìpínlẹ̀ yìí gòkè àgbà yóò jù wá ṣe o. ìrìnyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ti